e wo bi n temi fe ko ye akanji bi pe won jo fori wa so le silu inu dada so ye dada ye e jagun bawo ni esuro ti wa pada ti omo laja o laja ti o ba laja aye fe ba te sa ona ti o ba ti so ju mi se dada ni ko mo bo se sele ni akanji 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 je akanji mi le mi le oto e wa je mo luko oto oto ti mo ni fe ton ba mi se mi akanji ni si dada akanji joko o ya ko fun mi da joko akanji akanji esuro kiri si dada Eh ya no won fe nkan. E si mo ba yan fe dada dada. O ni fe. Ara ni suru. Ma bi no mi mo ma ja kini. Ni suru. Ma jo fe ke. Ni bo so. Ni gba won ba mi so. Ko ni gba ti ma bo so ni. Kini si si agangan. Be ba te wa sare pe lowo ju bi lo. Se to si to mi. Ah ah tanu lowo tanu lu si ni wa mu gba ta wa mi. E ja mo ta se o. Tanu lu tanu lowo. Da ke ko mo so ro mo kini si o. Igbera ga ti wo wo na le wu lati gba to tin toko. Mo ma ti mo so. O lo ta. Ko wo lo ta. O lo lo. Ari ba ti ku gbe ni wa ni ba lo lo ni jale. To pada si bi oko. Go. Go, I'm fucking ready, bro. Go. Thank you, pick it up. Action. Hey, Edake. Okay. I can see your person, but can you see your? Can you see me? Go. Go.